gómìnà Seyi Makinde wọ́n ó fi Ago-Oja tuntun jẹ. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọ̀yọ́ gba adé aládìkún lọ́wọ́ àwọn ọmọ aládìkún. Èmi ti gbọ́ nípa Ago-Oja torí mi àti bàbá Ago-Oja a sọ̀rọ̀ lásìkò kan lọ́dún tó lọ pé tí bàbá yìí ti jẹ́ kó yé mi pé kódà wọ́n ti promote àwọn sí second class ọba káwọn ó wúyè Aláàfin ọ̀jẹ́ káwọn ó wúyè. Ọ̀yọ́ ń pilẹ̀ ogun àdájà náà sí ni torí pé tí wọ́n rò pé àwọn bá ẹ̀yà tó kú jà yìí yóò dogun abẹ́lé wọn láìpẹ́ yìí ẹ tún kọ́ ọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí. Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tá ń pè ní sùmọ̀mí terrorism. Ẹja kú ṣe bí ní Ọ̀yọ́ tuntun ẹja sọ àgọ́ ìdọ̀yọ́ nínú fi ń jẹ́ Ago-Oja dọ̀yọ́ àgọ́dọ̀yọ́. Wọ́n ní lébè Seyi Makinde ọ̀pọ̀n máa rí lébè Olúbàdàn ọ̀pọ̀n máa rí wọ́n ní pọ̀ ẹ̀yìn ipò ẹrú ló sì yẹ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà tí ìlú kan ti gbógun ti gbogbo ìlú tó kù. Wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá wọ́n mú jẹ tòní ló bu wọn lọ́wọ́. Wọ́n gbà lọ́wọ́ olóròlú wọ́n tún gbà lọ́wọ́ Ago-Oja. What an history. Báyé bá ti ń yí ṣe là báyé yí lọ́nìkan sọ lólóhùn ní báyé yí wọ́n sọra wọn dọ̀tá gbogbo ayé. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀. sẹ́yìn náà ti gbọ́ pé Seyi Makinde yóò dádé fún Ago-Oja tó túmọ̀ sí wípé ọba yóò di méjì nílùú Ọ̀yọ́. Ẹ ò bá gbàgbé nínú ìtàn kan tí Awíkókó ti sọ sẹ́yìn òun náà lọ sọ wípé Ọ̀yọ́ tá a wà lénìí àwọn alágbọ̀ lónìí débi pé ọgbọ́n abẹ́nú ni Ọ̀yọ́ lò ìwà Ọ̀yọ́ lọ̀yọ́ sì lò láti gba adé lọ́wọ́ àwọn alágbọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ àti ìtàn àrọ́bá òun náà láti gbọ́ wípé adé aládìkún tá à ń sọ yìí adé sẹ́sẹ́ fún wípé àwọn alágbọ̀ lónìí o wípé àgọ́ lónìí adé tí Aláàfin délé nìí. Nínú èyí tí wọ́n ti sọ wípé àfi dandan kí àwọn alágbọ̀ kán padà gba adé wọn o. Ago-Oja tó wà ní ìlú Ọ̀yọ́ òun náà ni Seyi Makinde pinnu láti dé adé fún nínú oṣù kejì yìí. Èyí tó túmọ̀ sí pé nílùú Ọ̀yọ́ báyìí o aládé méjì ni ó wà ń bẹ̀ ìyẹn Alágbọ̀ àti Aláàfin Ọ̀yọ́. Nínú ẹ̀wọ̀n náà ni àwọn ọmọ Ọ̀yọ́ ti wá kọ ìwé sórí ayélujára wípé ìwà burúkú gbáà ni wípé àwọn Alágbọ̀ kọ́ ló nílùú o ṣùgbọ́n sáà Awíkókó ti sọ́nù ọ̀rọ̀ rẹ̀ ó ní láti ayé ọba Adéyẹmí òun náà ni wọ́n ti lù lọ́ǹtẹ̀ wípé kán dádé fún wọn o ṣùgbọ́n Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ìyẹn Adéyẹmí kẹta sọ pé láwọn ní dádé ṣùgbọ́n ní báyìí o Seyi Makinde ti sọ pé àsìkò tó fún wọn láti dádé olówó àfà tínú ń bí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń fapá jánu tí wọ́n ti ń fẹsẹ̀ halẹ̀. Wọ́n wá ní àjòjì òun náà ni Ọ̀yọ́ Aláàfin lágbọ̀ọ́ tó túmọ̀ sí pé ilẹ̀ tí àwọn Aláàfin wà lénìí àgọ́ ló níbẹ̀ wípé àwọn Aláàfin gangan òun náà ni àjèjì nílé àgọ́. Awíkókó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ibi tí wọ́n ń pè ní Ọ̀yọ́ lénìí ilé àgọ́ ni ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ nínú èyí tí Awíkókó ti sọ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ àti àpilẹ̀kọ tí àwọn ọmọ Ọ̀yọ́ kọ sí ojú ayélujára àti ìgbésẹ̀ tí Seyi Makinde fẹ́ gbé. Ẹ wo ọ̀rọ̀ lọ́rọ̀ kì í fi bẹ́ẹ̀ dùn lẹ́nu tèmi o. Ẹ wo wọ́n fi gbogbo fọ́nrán ọ̀hún hàn wá tá a wò ó tá a sì gbádùn ìdọ́ba ni. Bọ́ wá jágbá àkọ́kọ́ lẹ́yìn wò wá àbí ẹ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. À ń bẹ̀ yín ni o ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́ torí bí kinní ọ̀hún bá ṣe ń jábọ́ bí àpò òyèrè àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Ẹ wá mú ìgbàgbé láti ti aago pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa ràn yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já ṣíà ètò ọ̀hún kí gbogbo èèyàn mọ̀ ipò tí Ọ̀yọ́ wà lénìí àti pẹ̀lú wípé ọba méjì ni ó máa jẹ lọ́yọ̀ Aláàfin báyìí. Ẹ já ṣíà kínní ọ̀hún sí gbogbo group àti gbogbo ìkànnì pátápátá níbi tí ọ̀rọ̀ dé dúró nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ àfi k'Ọlọ́run kó ṣàánú wa ọ̀rọ̀ kan ń bẹ ẹ já ṣíà ẹ já subscribe síbẹ̀. Now bóyá ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ pé gómìnà Seyi Makinde wọ́n ó fi Ago-Oja tuntun jẹ látàyé Aláàfin àná níjọba ti fún wọn láṣẹ pé kán lọ dádé. Aláàfin àná ò jẹ́ kí wọ́n dé bẹ́ẹ̀ sì rí àwọn wọn nílẹ̀ wọn onílù ló nílùú onílẹ̀ ló nílẹ̀ kò sẹ́ni tí bá níjà sógun ìyá ẹni. Àwọn àjèjì tí wọ́n gbà lálejò wọ́n wá dá wọn lọ́wọ́ kọ́ àwọn tí wọ́n pè wá jẹun wọ́n tún dì wọ́n lọ́wọ́ mú wọn ò jẹ́ kí wọ́n bùkìlì wọn ò jẹ́ kí wọ́n fi rún bẹ̀. So ẹ ṣàìní mọ̀ wípé Ọ̀yọ́ ò ní fi gbogbo ara mọ́ ṣùgbọ́n wọn ò lágbára lórí ẹ̀ lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n fapá jánu kan rí mọ́nú fẹsẹ̀ janlẹ̀ lábẹ́ ilé wọn ni o kò gbọ́dọ̀ jáde ta torí bínú bá ń bí ewúrẹ́ ó lè mọ́ fẹsẹ̀ halẹ̀ lásán kò sí ní tí ó folówó ẹ̀ ṣe. Now ńgbà táwọn èèyàn wá ń sọ wípé especially àwọn ọmọ Ọ̀yọ́ wípé segment kan lọ́yọ́ láti ìsìsàlẹ̀ Ọ̀yọ́ bí ẹ bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ Àfin sí tẹ́ fẹ́ máa lọ sísàlẹ̀ Ọ̀yọ́ lọ́dọ̀ àwọn aṣípa ẹ kàn yànà kan tó ń pè ní yànà agún pópó kẹ́ tó máa lọ ìsàlẹ̀ Ọ̀yọ́ wọ́n nígbàgbọ́ pé ìsàlẹ̀ Ọ̀yọ́ nìkan irọ́ o gbogbo ibi tí wọ́n pè lọ́yọ́ lónìí
àwọn Ọ̀já ló ní. Báwo ni Ọ̀yọ́ ṣe fẹ̀? Iṣẹ́ Àtìbà ni. Àtìbà rán ni lọ sí Ìgbòho. Wọn pa àwọn Ọ̀yọ́ kan bẹ́ẹ̀ ń Ìgbòho tí wọn padà wá sí Ọ̀yọ́ Kàtúngà. Àwọn kan náà sì sákò lọ́yọ̀ Kàtúngà tó jẹ́ pé Ìgbòho wọn darí kọ. Nígbà ó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n rò pa àwọn lẹ́bí sí. Gbogbo ibi tí Àtìbà mọ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ wà àti àwọn tí kì í sọ̀yọ́ gan ló gbìyànjú láti lọ approach wọn. Àti Tẹ̀lúmi ìlú ẹ̀ máa bọ̀. Ó lọ bá àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn kan wá láàrin wọn, àwọn kan ò tẹ̀lé. Ọ̀yọ́ Ago-Oja yìí ni wọ́n ti ṣẹ̀ṣẹ̀ kó àwọn Ọ̀yọ́ Mèsì míì jọ. So látìgbà náà làwọn ìdílé Ọ̀já ni wọn ò ti yàtọ̀ sí ìjòyè kan péré láàrin Ọ̀yọ́. Kò dùn mọ́ wọn nú. Pàápàá jùlọ ńgbà tí bàbá Alhaji Àmúdá Ọlọ́run Òṣèbí tó jẹ́ Aṣípa Ọ̀yọ́. Mo sọ wípé ńgbà tí wọ́n pa Aṣípa Ọ̀yọ́, Alhaji Àmúdá Ọlọ́run Òṣèbí mo wà lọ́yọ́. Ṣé gbàgbé mo sọ tán débi pé ìjọ tí wọ́n pa èmi àtọ̀gá mi tó ń jẹ́ ọmọ ilé Aláàfin, ọ̀gá mi tí wọ́n ń pè ní sódà bẹ́ẹ̀ ńlájọ́ ń bọ̀ láti Ìbàdàn. Ọ̀gá mi ń wa mọ́tò C20, èmi ń ṣe kọ̀ǹdọ́. Kó tó di pa àdọ́jà owó dé làwọn èèyàn dá wa dúró. Sódà bẹ́ẹ̀ ẹ má lọ sí Akẹ̀sán o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Àmúdá Ọlọ́run Òṣèbí kú. Àwọn ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ń fa wàhálà pé wọ́n pa bàbá àwọn ni, torí níta gbọ́ ni pé wọ́n dá ásíìdì sí la. Ìlà tí sì ń bẹ lẹ́ẹ̀kẹ́ Aláàfin ló wà lẹ́ẹ̀kẹ́ ọ̀gá mi sódà bẹ́ẹ̀. Láàrin ìfín kùlà láàrin ìgboro, gbogbo òlú dá paroparo lọ́jọ́ náà lọ́hùn. Ìtàn yẹn ni mo sọ ní bàbá wa Ago-Oja tí wọ́n fẹ́ gbé ọ̀pá àṣẹ lé lórí. Iná fi wá pè mí pé níbi tí wọn ò mọ̀ọ́dí àwọn tó ṣàlàyé fún mi nípa Àmúdá Ọlọ́run Òṣèbí. Ǹjẹ́ mo mọ̀ pé àwọn pẹ̀lú Àmúdá Ọlọ́run Òṣèbí ni wọ́n jọ tàn dé ẹ̀gbẹ́ odò yẹn nígbà náà lọ́hùn. Àwọn mẹ́ta làwọn lọ. Àwọn tí wọ́n pa Àmúdá Ọlọ́run Òṣèbí fi àwòrán hàn àwọn ẹni tó rán àwọn wáre o. Tó bá ní tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá jọ dọ́rọ̀ ẹ̀ máa béèrè lọ́wọ́ ara yín. Wìdí òpù pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta táwọn wá, àwọn ò ní lọ láyọ̀ àti àlàáfíà. Ìkànnù àwọn ó fẹ́ máa sá lọ, wọ́n kó àdábò ńbẹ làwọn ti kọ́kọ́ da nǹkan sí, wọ́n ti kọ́kọ́ yìnbọn fún Àmúdá kọ̀ràn, wọ́n sáládà kọ̀ràn. Ó dàbí pé wọ́n wá fún lọ́rùn pa kan tó wá dá sídìí sí. Gbogbo ibi tí wọ́n ti ń mú Àmúdá yìí ni làwọn ti bẹ́ sódò ń tà wọ́n, táwọn fi wẹ̀dò sájá sódì kejì. Eléyìí tí wọ́n sáládà rabọ̀rabọ̀ ó padà délé. Ọpẹ́ ṣe ọdún yẹn kó tó di pọ́ padà jáde láyé. Pé gbogbo ẹ̀ ló sojú àwọn o. Àwọn gangan làwọn gbẹ́jọ́ dìde. Ẹjọ́ ọ̀hún dé Ìbàdàn. Irú mọ́tò tí wọ́n gbé wá, because wọ́n sọ pé wọ́n fẹ́ sin odò ẹja. Wọ́n dẹ̀ fẹ́ sin nǹkan ọ̀sìn, àwọn dẹ̀ ń wálẹ̀ tó pọ̀. Ilẹ̀ táwọn wá ń wá odò gbọ́dọ̀ wà ń bẹ̀. Ń lọ jẹ́ kí wọ́n mú wọn lọ síbi odò yẹn. Tá a bá ń lọ sódò Ọba, tá a bá ń lọ sógun mọ̀ sọ lodò ọ̀hún wà. Pé kódà lọ́jọ́ náà gan-an àwọn tó lọ bí ìkómọ àbúrò bàbá Àmúdá Ọlọ́run Òṣèbí. Láti bẹ̀ láwọn yẹn náà, àwọn tí wọ́n pa bàbá yìí, wọ́n jókòó táwọn bí ìkómọ níbi ìsọmọlórúkọ táwọn gan tó ń tọrọ, wọ́n tó ń fowó tọrọ lọ́dọ̀ àwọn àfáà. Lámọ̀ pé ikú tí ọ̀pọ̀ ọmọ jẹ ìnira bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ. Ńgbà wọn kò bí ìkómọ náà jọ gbàbẹ̀ lọ. Ìmọ́tò táwọn tán gbé wá gangan àwọn dàmọ̀. Ńgbà táwọn dé Ìbàdàn, wọ́n kó mọ́tò rú bẹ́ẹ̀ ó tó gún, wọ́n kó kalẹ̀. Káwọn náwó sílé tó wá ń jọ́ náà gangan láwọn náwó sí. Lẹ́yìn ẹ̀ ni wọ́n arrest àwọn èèyàn kan. But unfortunately later àwọn ni wọ́n padà fi wọ́n lẹ̀. Oríṣiríṣi nǹkan kan ń lọ lórí ẹ̀. So káwọn ọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Ago-Oja kí wọ́n má sọ wípé segment kan ni wọ́n rárá o. Ọ̀yọ́ lọ́fẹ́ lẹ̀ ju ibi tí wọ́n fún wọn lọ. Ilé Èkúsì lọ́lọ́bẹ. Ẹ lèrò lónìlú ni ìdílé Ọ̀já fi restrict sísàlẹ̀ Ọ̀yọ́. So now wọ́n wà gbadé. Adé ọ̀pẹ lórí òkábíyèsí, bàtọ́ pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sùn ọba ọ̀jẹ̀ kòkòrò pẹ́, ìrùkẹ̀rẹ́ yóò jẹ́ dọ̀kìnrin. Bẹ́ẹ̀ bá lùgbọ́ ọdún lórí àpèrè àwọn babalá yín ìní ni. Ibi tá a fẹ́ kóbì òwò sí, kóbì òwò wù sí, tá a fẹ́ gbé obì sí, obì sí lálẹ́ òwú ń bẹ̀. Bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ọ̀rọ̀ nípa n tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Káàárọ̀ Oòjíire. Tí ìlú kan ti gbógun ti gbogbo ìlú tó kù. Wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, wọ́n mú jẹ. Tòní ló bu wọn lọ́wọ́. Ńgbà tójú ń bẹ lórúnkún, tí ló ti dàgbàsókè tí ọ̀làjú ò tí ì dé. Wọ́n máa ń èèyàn sìn lẹ́rú.
wọ́n jẹ gàba lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n kógun ja àwọn èèyàn, wọ́n tà wọ́n lọ́mọ, tà wọ́n láya, tà wọ́n lọ́kọ, wọ́n pa àwọn tí wọ́n pa, àwọn tí wọ́n fi bá lò pọ̀, àwọn tí wọ́n sọ pé àwọn gbẹ́sẹ̀ lé, oúnjẹ olóúnjẹ jíjẹ. Ṣùgbọ́n lásìkò yìí ńlá wa sọ pé ọmọ ẹja ti kúrò níye tó wà, ejò ti wọ́ kúrò níbi tàná, àti pé báyìí mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ, ẹ̀rùn á máa yanjú ra wọn lọ o. Wọn ò wá fẹ́ gbà yípadà tó dé. Àwọn ilé ìbò sì ní the most constant thing is change. Gbogbo nǹkan láyé ló ń yí padà. Ẹ̀gbẹ́ tá a fi sùn lónìí, bàbá tó fi sùn lọ́la ibì kan náà kọ́ la fi sùn sí. Lélẹ̀ tó túmọ̀ sí pé báyé bá ti ń yí ṣe là á báyé yí. Ọ̀yọ́ nìkan sọ ló lòun ò ní báyé yí. Wọ́n sọra wọn dọ̀tá gbogbo ayé. Wọ́n ní lébè Seyi Makinde ọ̀pọ̀n mọ́ rí, lébè Olúbàdàn ọ̀pọ̀n mọ́ rí. Wọ́n ní pọ̀ ẹ̀yìn ipò ẹrú ló sì yẹ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà, abẹ́ àwọn lọ́wà kọ́ máa sin àwọn kọ́ máa bá búrúbúrú. Làwa pé ayé ti dayé òyìnbó, ó ti dayé ọ̀làjú, ó ti dayé ètò, ó ti dayé òfin. Pé àparò kan ọ̀gá jù kan lọ mọ́, ńgbà tó jẹ́ pé gómìnà ní fọ̀pá àṣẹ lé ọba ìlú lọ́wọ́, a jẹ́ pé gómìnà láláṣẹ èkejì òrìṣà báyìí o. Tàbí ká sọ pé gómìnà gangan láláṣẹ lórí òrìṣà, kápá àwọn ọba wa lórìṣà, gómìnà láláṣẹ lórí wọn. Tọ́rẹ́ ẹni tó sóògùn arẹmọ fún ni lè gbọ́mọ pa, ẹni tó fi ni joyè ó lè bọ́ ni lóyè, gómìnà tó fún ni lọ́pàá àṣẹ lè gbọ́ pa àṣẹ padà, gómìnà tó fún ni sàtífíkẹ́tì ó lè gba sàtífíkẹ́tì padà. Ìtọ́jú àtọ́kọ àtìyàwó bẹ́ẹ̀ bá lọ kóòtù nísìnyí tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ sọra yín pọ̀, ń fún yín sàbùké. Bẹ́ẹ̀ bá fẹ́ sọra yín ká náà ilé ẹjọ́ náà lẹ́tùn padà lọ. Ńlá fi pé ohun ọ̀bọ̀ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ìjákújà ní ìjà lé ni lọ́rùn, ìjákújà ní ìjà lé ni lórí. Ọ̀yọ́ ń pilẹ̀ ogun àdájà náà sí ni. Torí pé ní tí wọ́n rò pé àwọn bá ẹ̀yà tó kú jà yìí yóò dogun abẹ́lé wọn láìpẹ́ yìí. Ẹ tún kọ́ ọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí. Kẹ́nìdé gbogbo àwọn tí ń bẹ lọ́yọ̀kọ́ nínú wọn dùn sí ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọn ò lẹ́nu, wọn ò wá ní pẹ́ yarí. Ìpè ẹ̀sìn yìí gbogbo wa lẹ̀ ń kó rá lára. Torí bí wọ́n bá da ọkọ̀ bí wọ́n bá sọ̀rọ̀ wọn á lọ́yọ̀ọ́. Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń jọ́yọ̀, àwa náà ń jọ́yọ̀. So now èmi ti gbọ́ nípa Ago-Oja torí mi àti bàbá Alágo-Oja a sọ̀rọ̀ lásìkò kan lọ́dún tó lọ. Ibi tí bàbá yìí ti jẹ́ kó yé mi pé kódà wọ́n ti promote àwọn sí second class ọba. Káwọn ó wúyè Aláàfin ọ̀jẹ́ káwọn ó wúyè. Àwọn ń bẹ gómìnà Seyi Makinde kí wọ́n jẹ́ káwọn ó dé adé àwọn lẹ́rọ̀wọ́rọ́wọ́, káwọn ó sì gbélé ayé àwọn lẹ́rọ̀wọ́rọ́wọ́. Abáwọn pòun rere sí gómìnà Seyi Makinde ní lọ́dún náà lọ́hùn, ìyẹn lọ́dún 2025. Ńbẹ̀ náà ni bàbá Ago-Oja ti sọ̀tà Ago-Oja, bó ti jẹ́ pé mi mọ́ kọ́kọ́ sọ̀tà Ago-Oja kí kábíyèsí Alágo-Oja ó tó pè mí pé ọmọkùnrin yóò dà fún ọ, ìtàn wa gangan lọ sọ̀hún, èmi gangan ọmọ Ọ̀já ni mí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtẹ̀jáde ẹ̀já kọ́kọ́ kàtẹ̀jáde tó jáde nínú ìwé ìròyìn kan, ṣé adákọ̀ ìwé ìròyìn ni City People. Ó ní history claimed as Oyo set to crown the Oloja of Ago-Oja. Oyo State prepares for a coronation steeped in heritage, tradition, and the enduring roots of the ancient town. Enduring roots of ancient town. The Oyo State government is set to formally install and crown the Oloja of Ago-Oja, Oba Abdulganiyu Ajiboye Busari Arogunlade II, Ọmọ Aládìkún Aládé Ìṣẹ̀ṣẹ̀-Ẹ̀fún, in a ceremony that promises to be both historic and culturally profound. The coronation is scheduled for 13th February at Olifet High School, Oyo, with dignitaries, traditional rulers, and cultural enthusiasts expected to grace the occasion. Ago-Oja occupies a refined place in the historical narrative of Oyo, widely acknowledged as the original landowner of the area now known as Oyo Atiba. Ago-Oja played a pivotal role during a defining moment in Yoruba history, following the collapse of the old Oyo Empire in the aftermath of the Fulani Wars. Displaced Oyo people were left without a permanent homeland. In an extraordinary act of generosity and kinship, Ago-Oja offered its land as a place of refuge, land that would later evolve into modern-day Oyo town. In the same spirit of goodwill, the Ade Ìṣẹ̀ṣẹ̀-Ẹ̀fún of Aladikun was traditionally loaned to Alaafin Atiba. Wọ́n lóònù wọn ni, wọ́n yá wọn ni ṣùgbọ́n wọn ò dá padà.
who was a son-in-law to Oja, torípò fọmọ lọ́wọ́ Ọ̀já, who established the present-day Ago-Oja that is currently headed by the Alaafin. However, Ade Isesefun, which was loaned to Abiodun Atiba through Aladikun, who was a daughter to Oja, was never returned to Aladikun lineage. Bóyá lọ́tẹ̀ ìlàgbà padà fún wọn. The struggle to reclaim the said crown led to the death of Oja, his immediate younger brother, Elebu. All this culminated in the conflict between late Amuda Olorun Koshebi and Oba Lamidi Adeyemi, which allegedly led to the brutal assassination of late High Chief Amuda Olorun Koshebi, the then Ashipa of Oyo. Undoubtedly, the installation of Ago-Oja as a grand monarch represents a formal acknowledgement of history, heritage, and long-standing tradition. It is important to note that this recognition, elevation, and renaming of the title of Ashipa of Oyo to the original traditional title of Oloja of Ago-Oja was what the immediate past Ashipa of Oyo, late High Chief Amuda Okunade Olorun Koshebi, fought for during his lifetime. For many, the realization of this long-awaited recognition is nothing short of providential, a reclaiming of identity and honor within a living generation. Congratulations to Kábíyèsí Ọba Abdulganiyu Ajiboye Busari Arogundade II and to the proud, resilient people of Ago-Oja, Oyo, as they witnessed the restoration and celebration of their royal legacy. A powerful reminder that history, when honored, can still find its rightful place in the present. Èdè kan wá jáde láti Ọ̀yọ́, ṣé mọ̀ wípé bójú ọ̀bá rí ẹnu ò ní sọ, n tí wọ́n bá ṣe tàbí tí wọ́n sọ nílé mi àkàndá reflect lé lórí. Kì í ṣe pé bóyá mò ń tinú wọn mọ́rọ̀ rárá o, àtẹ̀jáde tó jáde láti city people nu. Now, láti Ọ̀yọ́, ńgbà tí ìròyìn yẹn kọ́kọ́ jáde, àpilẹ̀kọ ọ̀tẹ̀ táwọn ọmọ Ọ̀yọ́ kọ́kọ́ sáré fi ìta rèé. Yoruba culture under siege. Makinde's plot to destabilize Ọ̀yọ́ kingdom exposed. Ṣé torí pa àfọ̀bàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọba níbẹ̀ lábẹ́ Ọ̀ọ̀ni. So now, Ọ̀yọ́ ni wá ní tòótọ́ forum sounds alarm. Ọ̀yọ́ ni wá ní tòótọ́ forum. Okay? Seyi Makinde the dictator. Ní wọ́n fi bẹ̀rẹ̀. N wá mọ̀ bóyá kí n tiẹ̀ mọ́ wàá lò gan. Ẹ mọ́ ti jẹ́ lò ó. Ẹja sọ níbi tí wọ́n ti ẹja lò. Seyi Makinde the dictator. Ọ̀yọ́ kingdom, not a political experiment, the group tell the governor. Governor Seyi Makinde with some state actors have conspired to crown some high chiefs in Oyo town in order to cause civil, cultural, and political unrest in Oyo state. This move and the money conspiracy was born out of hatred for Yoruba culture and Alaafin's throne. Mbani ẹ má ti jà lọ síbẹ̀ rárá, because that is another case entirely. Ẹ já padà sórí Ọ̀já tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, àtẹ̀jáde tó wá látọ̀yọ́ lórí ọ̀rọ̀ Ago-Oja ó ní wípé lórí ìtàkùn ayélujára àwọn ọmọ Ọ̀yọ́ ń pòsì àwọn nǹkan kan wípé ẹkùn ìsàlẹ̀ Ọ̀yọ́ nìkan ní ilẹ̀ Ago-Oja, ilẹ̀ tó kù tí ń jọyọ̀ lónìí kì í ṣe ilẹ̀ Ago-Oja. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka àpilẹ̀kọ wọn kí n tó wá sọ bí Ọ̀já àti Ìbà bọ́n ṣe jọ jẹ́ ń bẹ̀. Ago-Oja, the owner of ìsàlẹ̀ Ọ̀yọ́, not Ọ̀yọ́ town. A revisit to history. Prince Atiba Abiodun came to this place, Ago-Oja, to seek asylum after old Oyo had been ravaged by war when the inhabitants of Ago-Oja saw him. Meanwhile, Ààrẹ Òpìtàn yín nìbàdàn, ó ní Àtìbá ti ń wá sí Ago-Oja for more than 20 years. Ó ní ọ̀rẹ́ l'Àtìbá àti Ọ̀já. Ọ̀rẹ́ ni wọ́n jọ máa ń lọ sójú ogun ni. Ńgbà tí Àtìbá sì jọba ní 1837. Àwa wá rán létí pé kó má gbàgbé pé 1835 l'Ọ̀yọ́ tú o. Ní ogun Fúlàní tó tú Ọ̀yọ́ o. T'Aláàfin Olúewu bá lọ o. Tí Àtìbá fi di alárìnkiri o. Láàrin ọdún méjì yẹn nìkan ni Aláàfin tó mọ ibi tí wọ́n pè ní Ọ̀já. Ńlọ jẹ́ ká rán ọ̀rẹ́ wa Òpìtàn létí. Bí tó bá jẹ́ bẹ́ẹ̀ wípé ó lọ́jà Àtìbá ti wà ní Ọ̀já for more than 20 years.
tá a bá yọ 20 years kúrò nínú 1837 yóò kù 1817 yóò kù kíni 1817 with that 1817 yẹn position wo ni Àtìbá wà ńgbà náà àkọ́kọ́ nìyẹn then Ọ̀yọ́ Ilé sì wà intact ń bo lòun àti Ọ̀já ti pàdé wọn mọ́ra wọn rí ọ̀ǹtì tí Àtìbá tó dé Ọ̀já ń ló tó bá wọn sọ̀rọ̀ pé ọmọ ọba ni mí o ẹ gbà mí láàyè o kí n pẹ́ mọ́ ń bí o n bá ṣiṣẹ́ díẹ̀ ń kógun jọ láti bí wọ́n lọ rí gba ilẹ̀ bàbá mi padà. The name governor that says Alaafin's throne is not for sale is now planning to destroy the throne. Alaafin's throne is the pride of all Yoruba sons and daughters globally. This is not the first time we will see a power-thirsty governor toying this part. Anytime a sitting governor feels an influential king loves someone or a party they don't like, they feel threatened. We are here to state that Alaafin is a father to all parties in Oyo State. The Alaafin is non-partisan. In Oyo traditional system, we have the Afobaje (kingmakers), which is the Oyomesi, Omobas (princes), Baba Iyaji (Olori Omobas), Ona Isokun, Onaka, etc. How can those who are by culture and tradition princes of Oyo be made kings? Okay. Honor the prince. Prince Atiba subsequently became an integral part of the Ago-Oja community and developed a close relationship with its ruler. That is ẹni tí ń ṣàkóso bẹ̀ di Alago-Oja. Ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ó forí mẹ́yìn. Kò gbéraga, kò sọ pé òun báyìí ọgbọ́n inú ló lò tó ìgbàlẹ̀ wọn lọ́wọ́ wọn. Okay. To further cement his band, Prince Atiba married one of the Alago-Oja's daughter. Eléyìí tí wọ́n ń pè ní Ẹfúnrogún. Ọmọ Alago-Oja tí wọ́n ń pè ní Ẹfúnrogún ńlá Àtìbá fẹ́. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ mọ lọ́wọ́ ẹni ó ti rójú rere ẹni torí tó bá béèrè lọ́wọ́ ẹni náà là á gbà lẹ́ẹ̀lì náà ni ó gbà. Òun gangan lè má approach èèyàn. Ìyàwó ẹ̀ ni wọ́n máa ṣiṣẹ́ yẹn bá mi. Ọkọ mi ọmọ ọba ẹ sáà mọ̀ pé ọmọ ọba ni wọ́n fẹ́ sọdún bẹ́ẹ̀rẹ̀ ẹja gbé adé kò sì sáré tí ó lò ẹja gbádé sẹ́sẹ̀ fún wa fún un. Lọ jẹ́ pé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ọ̀yọ́ gba adé aládìkún lọ́wọ́ àwọn ọmọ aládìkún. Wọ́n gbà lọ́wọ́ Olóròlú, wọ́n tún gbà lọ́wọ́ Alágo-Ọ̀já. What an history. Ọ̀yọ́mèsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́fà ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n jẹ́. Ọ̀dà o, àwọn tá a fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wọn ìwà á compensate wọn pẹ̀lú nǹkan kan ńlá sípà fi dàpọ̀ mọ́ wọn ní Ọ̀yọ́mèsì fi pé méje. Wọ́n ìṣe méje tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́fà ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n ń lò. What a coincidence. Ìran kan ilẹ̀ gbadé lọ́wọ́ wọn lákọ̀ọ́kọ́, ìran kan náà lẹ́tún gbadé wọn lọ́wọ́ wọn lẹ́lẹ́ẹ̀kejì. Yíyá lẹ sì pẹ́ ya ẹ̀dá kankan padà ń bẹ̀. Adé ọ̀hún ẹ̀dẹ́ sórí. Aláàfin àná ní kọ̀sẹ́ tó lè dé adé yẹn fódìdí ọjọ́ kan. Irú adé ìwò wa nù kí wọ́n kó bẹ̀ sírin ni. Okay. Ẹfúnrogún thus, a strong relationship based on friendship and intermarriage was established between the two royal families. The Alago-Oja, also known as Elebu, whom Atiba met, later died, and his younger brother, Ailuma. Irọ́ o, Ọ̀já gangan fúnra ẹ̀, Elebu àti Ailuma ni wọ́n jọ jẹ́ ìbátan o. So, kì í ṣe pé Elebu kọ́ làkọ́kọ́, Ọ̀já làkọ́kọ́, lẹ́yìn tí wọ́n rẹ́yìn Ọ̀já ni wọ́n rẹ́yìn Elebu. Ailuma was installed as the ruler Baale of the community not long afterwards. Ailuma also died, leaving no eligible adult to ascend the throne except a teenager. Because of his age, it was advised that he should not be installed as a Baale but rather appointed as a regent. Wọ́n ní wọ́n fi jáde lé. Consequently, he was made a regent with the title Ashipa, which is how the Ashipa institution became associated with Ọ̀yọ́. Ọ̀yọ́mèsì tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́fà ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n jẹ́. Ọ̀dà o, àwọn tá a fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wọn ìwà á compensate wọn pẹ̀lú nǹkan kan ńlá sípà fi dàpọ̀ mọ́ wọn ní Ọ̀yọ́mèsì fi pé méje. Wọ́n ìṣe méje tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́fà ni wọ́n, ìwà rẹ̀ fa wọ́n ń lò. Now, during this period, Prince Atiba was crowned Alaafin. There are sensitive historical details here which are deliberately omitted to avoid misunderstanding.
ìtàn tí wọ́n omit ń lèmi ọ̀wà sọ́n tèmi àwọn deliberately omit ẹ̀ kọ́ wọ́n bá fa awuyewuye àwọ̀sọ àti sọ́tẹ̀ tẹ́lẹ̀ náà. Following this coronation, the settlement evolved in name from Ago-Oja to Ago-Oyo bó ṣe kọ́kọ́ ń jẹ́nu, later Ago-Oyo, later Ago-Oyo, and eventually Ọ̀yọ́. Kì í sọ Ọ̀yọ́ nìkan lọ́dà, ó di Ọ̀yọ́ Àtìbà. Ìgbà tó bá fẹ́ rìfà sí Ọ̀yọ́ wọn á ní Ọ̀yọ́ Àtìbà, later ló wá di Ọ̀yọ́ Aláàfin, wọ́n yọ ọkọ̀ Àtìbà kúrò ńbẹ̀. Do not be surprised that there are other traditional rulers, Akibio of Ilora, Alawe of Awe, Onifiditi of Fiditi, and Baales such as Baale Iseke, Ojongbodu, Amarin, Onimini, and Akeitan. Their presence further reflects the stratas in the traditional structure of Oyo, which means Alago-Oja coronation has no effect on the supremacy of Alaafin of Oyo. Conclusively, the coronation of Oba Jiboye Abdulganiyu Arugundade II as the Alago-Oja of Oja represents a return to the status quo, since the original title of the stool was Alago-Oja of Oja, not Ashipa. His coronation ceremony is scheduled to hold on 13th February this year. May his reign be successful. Now, ẹni ìfèsì sí àpilẹ̀kọ táwọn ọmọ Ọ̀yọ́ ń circulate káàkiri lórí social media ń pín section kan ní Ọ̀já ni Ọ̀já kọ́ ló ní section kejì. Now, ń bọ̀ wá lálá padà sí ibi tá a fẹ́ padà sí òun náà ní ìrìn àjò Ọ̀já àti Ẹlẹ́bú pẹ̀lú Àtìbà. Mo ní ńgbà tí mo kàpilẹ̀kọ yẹn débì kan àwọn yẹn láwọn fo ìtàn kan, kò sí ìtàn tí wọ́n fò ju bí Àtìbá ṣe dé Ọ̀já lọ. Very very unfortunate wípé ẹni tí ó pèrè láàrin òpìtàn táwọn èèyàn sì nígbàgbọ́ nínú ẹ̀ ló lè máa dórí wa kọgbó nínú ìtàn. Kí èèyàn sọ pé Àtìbá ti wà lágọ̀-Ọ̀já for more than 20 years. Àtìbá sì jọba ní 1837. Ọ̀yọ́ lédè túká àbí Ọ̀yọ́ Kàtúngà fọ́ ní 1835. Kí wá ní ìpàdé ọlọ́jà pẹ̀lú Asínwín? Ńbo ni wọ́n ti jẹ yán kan gbá, ńbo ni wọ́n ti jọ mọ́ra, agbẹ́lọ́jà ọdẹ ni òun náà lè jagun. So ńbo wá lòun àtàtìbá ń ti mọ́ra? Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé ní kété tọ́yọ́ lé fọ́ Àtìbá sì wà nílọrin. Yes, ó wà nílọrin. Ìlọrin l'Àtìbá use mọ́ tẹ́lẹ̀, Ìlọrin ló ti kéwú. Ọ̀rẹ́ àwọn Abdulsalami ni ọmọ Shehu Alimi, Alisaliu tí wọ́n ń pè ní Alimi. Now, àjọsọyépọ̀ jọ wáyé láàrin ara wọn lórí ọ̀rọ̀ bí Ọ̀yọ́ ó ṣe wó, bí wọn ó ṣe tan Olúewu sẹ́nu kú. Ọ̀rẹ́ wa ògbìtàn sọ bẹ́ẹ̀ n tó portray tiẹ̀ ni wípé Àtìbá àti Ọ̀já wọ́n jọ lọ sójú ogun ni. A sọ̀rọ̀ ojú ogun tí wọ́n jọ lọ. Now, lẹ́yìn ìṣubú Ọ̀yọ́ ọkàn Àtìbá ó balẹ̀, ó ti dalẹ̀ lọ́tún. Àwọn tó dalẹ̀ nítorí wọn náà mọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, torí pé ẹni tó jalè lẹ́ẹ̀kan bó bá daṣọ àrán borí aṣọ lè lọ́dàbúra, ojú olè náà wọ́n fi máa wò ó. Ọkàn ò balẹ̀ mọ́ pé ọgbẹ́ni ilé ṣeéṣeéṣe kódà àsìkò kan kó jẹ́ pòun gangan ní òrìṣí ń láti sá kúrò ńbẹ̀. N ló fi kọ́kọ́ dé Akéìtán tán darúkọ lẹ́ẹ̀kan, ó kọ́kọ́ délùú kan kó tó dá Akéìtán. Láti bẹ̀rù n ló ti dé Ọ̀já níbi tọ́yọ́ wà lónìí. Dídébẹ̀ tó débẹ̀ ó ṣàlàyé ara ẹ̀ fún wọn bóun ṣe jọmọ ọba látọ̀yọ́. Kò sílùú tí ọ̀sà ìní gbókìkí Ọ̀yọ́ láyé ìgbà náà torí ọgbọ́n ìlọ́nilọ́wọ́gbà wọn, kíkógun jàlú, yíyan àwọn ìlú tí ó wà lámúlégbé, gbogbo ìlú tó wà nítòsí wọn ni wọ́n máa ń yàn jẹ. Àwọn ò ní dáko, ire oko yín wọ́n wà ká, tàbí kó sọ pé kẹ́yìn gangan ká kẹ́ ẹ máa gbé bọ̀ lọ́yọ̀ọ́ kẹ́ wàá gbé fáwọn, tàbí kán ráwọn táùtù tí wọ́n ń pọ́n lépè lájẹ́lẹ̀. Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tá à ń pè ní sùmọ̀mí terrorism. Ọ̀yọ́ ló kọ́kọ́ káwọn tá à ń pè ní agẹ̀sìnkólé lọ́kọ́ kó wọn jọ. Torí ẹni tá à ń sọ wípé kọ́ lọ rèé gbà wá ń bí láì sí pa ṣiṣẹ́ bẹ́ẹ̀, agẹ̀sìnkólé ni, kò yàtọ̀ sólè jíjà. Ọ̀tọ̀ ni tí wọ́n fún èèyàn, ọ̀tọ̀ ni tẹ́ ẹ tọrọ tán wá fínúfíndọ̀ yọ̀ǹda ẹ̀ fún yín. Ń tá à ń rí igbá ntí pátì kúkù tó yẹ pé tá a bá débẹ̀ lọ́dún yìí ní tí wọ́n bá ní àákò
bàbá wa débẹ̀ lọ́dún tí ń bọ̀ tán sọ pé n ta nílé sí ẹ̀yìn náà lè wá kó wọ́n pa ń tàn tàbí kí wọ́n fẹ́ lu tayé ìta. so ńgbà tó sì dé Ọ̀já wọ́n tẹ́wọ́ gbà á lóòótọ́ ni Ifá ti sọ fún wọn pé kí wọ́n má gbàjèjì kí wọ́n má gbàlejò. Ẹlẹ́bù sọ fún Ọ̀já yá ẹ̀gbọ́n mi ẹ má gbàgbé wọn ní á má gbàlejò. èsì tí Ọ̀já fún Ẹlẹ́bù ni pé bọ́n bá ní káwọn má gbàlejò irú àlejò ilé ikọ́ ọmọ ọba Ọ̀yọ́ ńlá wà lé ọmọ olúwa mi ńlá wà léta ìrọ̀ o ẹjá gbà á. ṣé Yorùbá sì gbọ́n ńlá fi pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú Ọ̀yọ́ lóṣù. Àtìbá ti rí ibi tílẹ̀ ti lójú ó wọ pé òun ti rìn jìnnà sógun Fúlàní òun ti rìn jìnnà sí Ọ̀yọ́ Kàtúngà. Ibi tutù ó fi yàn lọ́kàn balẹ̀ kò sẹ́ni tí ọmọ pé òun wà ń bí o yóò ń forí mẹ́yìn ó ti rí gẹ́gẹ́ bí ibi tó ń wọ́n padà dominate later. Àti wá ṣèyí sí because Atiba was very very young then. Ó fẹ́ fúnrogún tí sọmọ Ọ̀já ìyẹn ló boríṣiríṣi nǹkan f'Atiba. So láti bẹ̀rù wọ́n jọ lójú ogun lóòótọ́ ṣùgbọ́n kò sí ogun kankan nílẹ̀ káàró òjíire mọ́ láàrin àkókò yẹn tọ́jọ́gun lẹ́sìlú. Yàtọ̀ sí pé àwọn Fúlàní wọ́n ń gbìyànjú láti gba àwọn ilẹ̀ tó kù nílẹ̀ káàró òjíire wọ́n fẹ́ dominate. Irú ogun òwa ni wọ́n mú àwọn Ọ̀já àtẹlẹ́bù lọ ogun bí jàǹdùkú ni òbí tí wọ́n ti lọ kó nǹkan ni o torí pé iṣẹ́ tí àwọn jàǹdùkú Ọ̀yọ́ mọ̀ ń gbà náà ni kán lọ réèkì kán lọ kó. Ojú ogun tí wọ́n kọ́kọ́ lọ ni Ọ̀já kú sí. Àwọn náà wọ́n mọ bí Ẹlẹ́bù náà ṣe papòdà kó tó di pé wọ́n á ní tán fẹ́ fi tọ́yẹ kán fi jẹ ọlọ́jà míì ẹja ìjàdélé. Adélé òun ká wá fún nípò pàtàkì nù ràn wá because àgọ́ yìí o ẹja sọ́dọ̀ yọ ká mọ̀ wulẹ̀ gbìyànjú pa fẹ́ lọ gba bí tí wọ́n ti lé wa kú a fẹ́ lọ gbà padà ẹja kú ṣe bí ní Ọ̀yọ́ tuntun ẹja sọ àgọ́ ìdọ̀yọ́ inú fi ń jẹ́ àgọ́ Ọ̀já dọ̀yọ́ àgọ́ dọ̀yọ́ àkàndọ̀ ọ̀rọ̀ àwíkòǹkò nínú mọ́lẹ̀ padà bọ̀ràn míyàn bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni onítorí ẹ̀kọ́ jáwọ́ ṣùgbọ́n táwọn ọmọ sọ làwa ń sọ àwọn ò ní bèbú a sì ní ṣépè a sì mọ AI picture àti AI video ṣe ṣùgbọ́n kọ̀ọ̀kan tá à ń sọ lóko yìí ó ń bá àwọn ibi tí ò ti dà náà ló ń mú kanra jáde a sì lè bú wọn sí torí bàbá ní á bú wọn sí yó dàbí ẹni pé à ń yín mọ́lẹ́tù a sì ń pè ọ̀gbọ́dọ̀ sunkún dandan ni kó ké o. kó wá ní jù báyìí lọ táàrí labalábí tá a wà yìí a ó tún jọ pàdé lọ́jọ́ míì ọjọ́ rẹ ni o búburú kan ò ní ṣe yín kò ní ṣe wá bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ̀ yín wò wá báwa tẹ subscribe button síbẹ̀ o bóyá ti wájú olólùfẹ́ wa tẹ́lẹ̀ ṣùgbọ́n a ò tí ì tẹ́ síbẹ̀ báwa tẹ̀ sójú ẹ̀ à ń bẹ̀ yín ni o ẹ̀jẹ̀ á bá yín dọ̀rẹ́ kẹ́yìn náà ó sì bá wa dọ̀rẹ́ ẹ má gbàgbé láti jago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò ẹ̀jẹ̀ á share ètò ọ̀hún ẹ̀jẹ̀ á pín kálẹ̀ a ó tún jọ pàdé o lọ́jọ́ míì ọjọ́ rẹ ni búburú kan ò ní ṣe yín kò ní ṣe wá ire o ire kàbìtì. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.